ìrágbìjí máa lò lókè bàbá yín ló ládé ìrágbìjí máa lò lókè bàbá yín ló ládé o òkè lẹ̀ṣọ́ yín ó ní ìrágbìjí òkè lẹ̀ṣọ́ yín ó ní ìrágbìjí o ìrágbìjí máa lò lókè bàbá yín ló ládé ìrágbìjí ọmọ olókè méjì takọtabo ọmọ olóró kan òrò kan tí wọ́n ṣe lọ́gànjọ́ òru ọmọ oníbò kan ìgò kan tó dáa jọ nígbò mẹ́rìndínlógún ọmọ olóbì kan òbí kan tó bá múnú sófin àṣìmẹ́yìn sopa àfààní gbùngbùn sóta àwọn àlòkọ èyí tó fẹ́ tẹni àwọ̀ sẹ́rù ẹni èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó ọmọ ẹranko burúkú wọn ní ìmọ̀jẹ nítorí ìta ni mo ṣe yàlú ìrágbìjí lónìí. èní lọ́jọ́ bí ẹni èèyàn pàtàkì adé ọmọ adé èní lọ́jọ́ bí Prince ọmọọba ADEREMI ADEOYE eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí ADEMI ọkọ Mojísọ́lá ọmọ nílùú Ìrágbìjí àdàrà níwàdàrà lọ́kùnrin ọmọọba náà ní kọ́mọọba ṣe kábíyèsí forí adéo ADEMI amọ̀rọ̀ gbé kalẹ̀ lọ́kùnrin àdàrà lójú dára níwà pé ní lọ́jọ́ òbí rẹ̀ mo ní kó dàgbà kó dògbó 50 years bá a wà sábà o agbára Elédùmarè bó ti ṣọdún yọ ṣe mí sí o ìgbà ò ní dàrú mọ́ ọ lọ́wọ́ ọ̀rọ̀ rẹ ò ní dàrú bó ti ṣọdún yìí sẹ́ bó ti lékún lọ́dún kan lókè pẹ̀lú ní ọlá rẹ ò lékún o lágbára Elédùmarè ọlá rẹ ò lékún lágbára Elédùmarè ìdùnnú rẹ ò lékún lágbára Elédùmarè ẹ̀rín rẹ ò lékún lágbára Elédùmarè gbogbo ntọ́ wa ń bèrè lọ́wọ́ Ọlọ́run ọba mi gbogbo ẹ̀ ní ó wá sí mo ṣe o. adé ọmọ adé ẹni pẹ̀lẹ́ oníwà tútù bí àdàbà ọ rí i pé jẹ̀lẹ́ńkẹ́ ni mo fi wọlé eégún àgbà kì í fò lórùlé jẹ̀lẹ́ńkẹ́ léégún àgbà ń jó ADEREMI ADEOYE ọmọọba nílùú Ìrágbìjí ọdọọdún báyìí ní ṣàpòrúwé o ọdọọdún báyìí ní ẹ̀wá wà ọdọọdún náà lọ́mọbẹ o ọmọbẹ nínú ọlá ọmọbẹ nínú ọlà ọmọbẹ nínú ìbùkún ọmọbẹ nínú ayọ̀ ADEREMI ọmọ ADEOYE ọkọ tí Mojísọ́lá ọlọ́pọ̀ ẹwà ọdọọdún ní ṣàpòrúwé ọdọọdún lẹwà wà ọdọọdún náà lọmọ ọbẹ o.
jáwé olúborí lónìí ọ̀tá lé ọ̀tá òde ọ̀tá kọ̀rọ̀ èyí tó fojú hàn àti èyí tó pamọ́ ọmọ borí wọn ni o. Aderemi, happy birthday to you. Wishing you many happy returns of your day. Long life and prosperity. Ìgbà ọdún kan ni kò jẹ́ fún ọ.